ǹlẹ́ ọ̀rẹ́ mi, ó tún ń lọ bí ọrọ̀ ajé rẹ lọ́sẹ̀ yìí. Gbogbo ìgbìyànjú rẹ ni mo kúkú rí, bẹ́nìyàn rí ọ. Elédùmarè ọba ń wò ọ́, ó ń wo gbogbo làálàá rẹ kí ìwọ náà lè jẹ́nìyàn láyé. Gbogbo rẹ̀ yóò kúkú yọrí síre. Elédùmarè ọba yóò dé gbìyànjú rẹ ládé. Ò wá ní bọ́mọ aráyé fọwọ́ tì í, ṣùgbọ́n gbọ́ná o, àwọn ènìyàn ọmọ aráyé wọn kì í rọ́ ní gbìyànjú lásìkò tó bá ń sáré, ṣùgbọ́n lásìkò tí gbìyànjú ọ̀hún tó bá wá dọlà tán, lọmọ aráyé á mọ wíru tí wọ́n mọ wíru. Ibi tó ń lọ ni o mọ wò, mọ wáríwó ọjà. Gbogbo ìgbìyànjú rẹ lélẹ́dùmarè ọba yóò dé ládé. Wàá tún máa rò pé ṣebí iṣẹ́ yìí ni lágbájá ń ṣe tó fi kọ́lé, iṣẹ́ yìí ni kàmọ̀dù ń ṣe tó fi ralẹ̀, iṣẹ́ yìí lẹ́nì ń ṣe tó fi rọkọ̀. Ìwọ náà tó mọ ọjọ́rọ̀ nídìí iṣẹ́ yìí, mọ̀ wá gbaláǹgó sáré wọn dúpẹ́ tiẹ̀ ní gbogbo ìgbà. ṣé wàá mọ̀ wípé bẹ́lẹ́dùmarè ọba bá máa gbèsè rẹ̀ dé, yóò dàbẹ́ ni pé o mọ̀ ń ṣe ni. Iṣẹ́ kékeré tó ń wò yìí ó lè sọ ọ́ dọlọ́rọ̀ bó dọ̀la, ṣùgbọ́n ohun tí mo fẹ́ jẹ́ kó mọ̀ ni wípé mọ̀ tẹpá mọ́ṣẹ́ yìí, kò sì mọ fàdúrà tí, kò sì lérò rere síṣẹ́ tó ń ṣe. Ẹlòmíràn tilẹ̀ máa ń ní èrò burúkú, òun ló jẹ́ kán sì wà nípò tí wọ́n wà. Ẹlòmíràn ò filẹ̀ ní èrò rere nínú iṣẹ́ tó ń ṣe, tí wọ́n rò pé ṣé màá tún rájé lónìí, ṣé alájé yóò tún wá mi wá lónìí, ṣé kọ́sọ́mà yóò tún wá lónìí. ṣùgbọ́n wọ́n mọ̀ dàbí irúfẹ́ ènìyàn báyìí tí ń ṣàwáwí sí ohun ajé rẹ̀, tí ń ṣàwáwí sí ohun tó mọ ọnu là. Ìwọ náà mọ sọ̀rọ̀ rere síra rẹ, mọ sọ̀rọ̀ rere sínú ayé ara rẹ wípé lónìí ọjọ́ ajé yóò fi ilé mi ṣe bùgbé. Lónìí tí mo lọ sídìí ọjà mi, ajé yóò fi ilé mi ṣe bùgbé. Mi ò ní táwọ́ ná lọ́lá Elédùmarè, ohun ayọ̀ kò ní tán lé mi. Ẹ ṣé o.